Lórúkọ Ọlọ́run alààyè ni a kí yín káàbọ̀ sí orí ètò ẹ̀kọ́ Bíbélì ọ̀sẹ̀ yìí. Lórí ètò ẹ̀kọ́ Bíbélì wa mo ní àwọn ìránṣẹ́ Ọlọ́run pàtàkì tájọjọ máa wo ètò ẹ̀kọ́ Bíbélì ọ̀sẹ̀ yìí. Mo kí ẹ̀yin bàbá wa nínú Olúwa káàbọ̀ sórí ètò ẹ̀kọ́ yìí. Ẹ bá mi dárúkọ yín fún àwọn tó ń wò wá nílé àti ìjọ Ọlọ́run tẹ̀ tiwa. Orúkọ mi ni àlùfáà Adelore Timothy láti ìjọ St. Paul's Anglican Church Tata. Ẹ ṣé bàbá. Èmi ni àlùfáà Joshua Ọládépúpọ̀ Ogunnubi láti St. John's Anglican Church Ìmọ̀tò Yewa. Ẹ ṣé ẹ̀yin bàbá wa ní Olúwa. Ọjọ́ ìsinmi kẹta lẹ́yìn Ẹ̀pífánì, àkòrí tí a ti ń wò láti ìbẹ̀rẹ̀ ọdún yìí náà ni Olúwa Ọlọ́run àti ìjọba àlàáfíà. Ẹ̀ka àkòrí tí a wà ní àwọn ọ̀nà ìfihàn Ọlọ́run sí ọmọnìyàn, orí kẹta nínú rẹ̀. Ọ̀rọ̀ wa òní ó dá lórí ọ̀rọ̀ sísọ láàrin Ọlọ́run àti ènìyàn. Bí Ọlọ́run ti ń bá ènìyàn sọ̀rọ̀ tí ènìyàn sì ń gbọ́, bí pé ènìyàn àti ènìyàn ń sọ̀rọ̀. Ibi kíkà wa ní Sámúẹ́lì kínní orí ìkẹta ẹsẹ̀ ìkẹjọ sí ẹsẹ̀ kẹrìnlá. Bàbá wa Adelore, ẹ bá wa kà á. Olúwa sì tún Sámúẹ́lì pè lẹ́ẹ̀kẹta, ó sì dìde tọ̀ Élì lọ, ó sì wí pé, èmi nìyí, nítorí ìwọ pè mí. Élì sì mọ̀ pé Olúwa ni ó ń pe ọmọ náà. Nítorí náà Élì wí fún Sámúẹ́lì pé, lọ dùbúlẹ̀, yóò sì ṣe bí ó bá pè ọ́, kí ìwọ sì wí pé, máa wí, Olúwa, nítorí tí ìránṣẹ́ rẹ̀ ń gbọ́. Bẹ́ẹ̀ ni Élì lọ, bẹ́ẹ̀ ni Sámúẹ́lì lọ, ó sì dùbúlẹ̀ ní ipò tirẹ̀. Olúwa wá, ó sì dúró, ó sì pè bí ìgbà tí ó kọjá, Sámúẹ́lì, Sámúẹ́lì. Nígbà náà ni Sámúẹ́lì dáhùn pé, máa wí, nítorí tí ìránṣẹ́ rẹ̀ ń gbọ́. Olúwa sì wí fún Sámúẹ́lì pé, kíyèsí, èmi ó ṣe ohun kan ní Ísírẹ́lì, èyí tí yóò mú etí méjèèjì olúkúlùkù àwọn tí ó gbọ́ ó. Ní ọjọ́ náà ni èmi yóò mú gbogbo ohun tí mo ti sọ sí ilé Élì ṣẹ. Nígbà tí mo bá bẹ̀rẹ̀, èmi ó sì ṣe é dé òpin. Nítorí tí èmi ti wí fún un pé, èmi yóò san ẹ̀san fún ilé Élì títí láé, nítorí ìwà búburú tí òun mọ̀, nítorí àwọn ọmọ rẹ̀ ti sọ ara wọn di ẹni ẹ̀gàn, òun kò sì dá wọn lẹ́kun. Nítorí náà èmi ti búra sí ilé Élì pé ìwà búburú ilé Élì a kì yóò fi ẹbọ tàbí ọrẹ wẹ̀ nù láéláé. Èròǹgbà wa ni láti jíròrò lórí àwọn ibi tí Ọlọ́run ti fi ohun ẹnu bá ènìyàn sọ̀rọ̀ nínú Bíbélì, àti láti ṣe àfihàn bí a ṣe lè gbọ́ ohùn Ọlọ́run. Ìfáàrà, ìbánisọ̀rọ̀ pẹ̀lú ohùn ẹnu jẹ́ èyí tí a fi ọ̀rọ̀ ẹnu sọ iṣẹ́ pàtàkì tí a fẹ́ rán jáde. Bíbélì ní ọ̀pọ̀lọpọ̀ àkọsílẹ̀ ibi tí Ọlọ́run ti bá àwọn ènìyàn rẹ̀ sọ̀rọ̀. Nínú ibi kíkà fún ẹ̀kọ́ wa, Ọlọ́run bá Sámúẹ́lì sọ̀rọ̀ ní ohun àfetígbọ́, ṣùgbọ́n ó rò pé ohun tí òun gbọ́ jẹ́ ti Élì, ènìyàn sí ènìyàn. Àmọ́ ṣá, nígbà kẹta ó gbà pé ohun Ọlọ́run ni. Sámúẹ́lì kínní orí kẹta ẹsẹ̀ kẹwàá sí ẹsẹ̀ kẹrìnlá fi ìdí eléyìí múlẹ̀. Nínú ìjíròrò wa lónìí, a ó rí pé àwọn ìpìlẹ̀ tí ìbánisọ̀rọ̀ tó fẹsẹ̀ múlẹ̀ lé láti ọ̀dọ̀ Ọlọ́run sí ènìyàn dúró lé. Ìgbé ayé ìwà mímọ́ wa sì wà lára wọn. Atọ́nà fún ìjíròrò, wọ́n ní ṣàlàyé ohun tí ìbánisọ̀rọ̀ láti ọ̀dọ̀ Ọlọ́run sí ènìyàn jẹ́ láti ní ibi kíkà wa. Tábà wo ibi tí wọ́n ní káàkà yìí, a ti kà tẹ́lẹ̀ náà, ibi tí Ọlọ́run ti bá Sámúẹ́lì sọ̀rọ̀. Ìbánisọ̀rọ̀ láti ohùn sí ohùn jẹ́ ọ̀nà tí Ọlọ́run lò láti bá èèyàn sọ̀rọ̀, ní ọ̀nà wípé kíyàn máa bá èèyàn sọ̀rọ̀ ojúkojú,
etí sí etí láti máa gbọ́ ohun téèyàn máa ń sọ. Ó yàtọ̀ sí pé bí Ọlọ́run mọ́yàn séyàn tàbí pé ó sọ̀rọ̀ láti inú ìṣẹ̀lẹ̀, wípé Ọlọ́run sọ̀rọ̀ èèyàn fi etí ara ẹ̀ gbọ́. Òun ni ìdáhùn sí ìbéèrè yẹn, wípé Ọlọ́run bá ènìyàn sọ̀rọ̀, ìtumọ̀ rẹ̀. Ẹ ṣe pé ohun tí àwọn míì pọ̀ ní ìgbóhùn, pé bí a ṣe ń gbọ́rù ara wa báyìí pé kí èèyàn gbóhùn Ọlọ́run. Ayé Sámúẹ́lì, àdẹ̀rínú ayé Mósè náà ní ìlú Ẹ́kísódù, bí Ọlọ́run ti bá sọ láti rán sí àwọn ọmọ Ísírẹ́lì. Ẹ ṣe ìbéèrè kejì, kí ni ìdí tí Élì kò fi lè gbọ́ ìpè Ọlọ́run tó jẹ́ pé Ọlọ́run láti lọ bá ẹlòmíì sọ̀rọ̀? Tí a bá wo Sámúẹ́lì kìíní orí kejì ẹsẹ̀ ìkẹtàdínlọ́gbọ̀n sí ẹsẹ̀ ọgbọ̀n, a rí pé Ọlọ́run ti rán wòlíì kan sí Élì láti kì ní ìlọ̀ wípé Élì o, àwọn ọmọ rẹ̀ hùwà tí kò dá, bá wọn wí. Ṣùgbọ́n Élì ó kùnà láti bá àwọn ọmọ rẹ̀ wí, láti fi ọ̀nà ìgbàlà láti fi hàn pé lágbájá nǹkan tí ẹ ń ṣe yìí ó kù díẹ̀ káàtó. Ọlọ́run sì fi sílẹ̀ fún iyè ríra, torí pé ó rí kíni, ó kọ̀ láti bá àwọn ọmọ yìí wí. Bákan bá tún wo Sámúẹ́lì kìíní orí ìkẹta ẹsẹ̀ kẹtàlá sí kẹrìnlá, Ọlọ́run tún lo Sámúẹ́lì láti sọ fún pé Élì o, ìwà tó ń hù ó kù díẹ̀ káàtó, kí Élì kó ṣe àtúnṣe, ṣùgbọ́n ó kùnà láti ṣe bẹ́ẹ̀. Àwọn ìwà búburú tí àwọn ọmọ rẹ̀ ń hù yìí, nípa sísọ ẹbọ Ọlọ́run, sísọ bí ti ara wọn, kò bá wọn wí. Dípò kí ó bá wọn wí, àwọn ọmọ yìí yóò gbọ́ nǹkan tí ó ń sọ. Bí bá wọn sọ̀rọ̀, wọn ò gbọ́. Ọlọ́run sì fi sílẹ̀ fún iyè ríra. Òye fi sílẹ̀ fún iyè ríra. Nítorí gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, a gbọ́dọ̀ rí pé a ń tẹ̀lé ohun tí Ọlọ́run bá ní kí a ṣe. Bákan náà, tá bá tún wo Kọ́ríńtì kìíní orí kejì ẹsẹ̀ kẹrìnlá, a rí pé Élì ti yan ipa ti ara, kò yan ipa ti ẹ̀mí, kò ká nǹkan ti ẹ̀mí sí nǹkan ti ara. A fẹ́ lówó, a fẹ́ ra mọ́tò, a fẹ́ gun ilé, bí ọ̀pọ̀lọpọ̀ bá ṣe ń ṣe lónìí, òun ló kà sí, kò ká nǹkan ti ẹ̀mí, kò kà sí mọ́. Orúkọ Jésù, Ọlọ́run á dáríjì wá. Àmín. Ìyẹn ni pé kí a má débi kíbi ní ìpele ayé wa, tó jẹ́ pé ohun tí Ọlọ́run kò ní jọ wá lójú, tàbí àwa ti wá sọra wa di ẹni alárìífín Ọlọ́run, tó jẹ́ pé nǹkan kan tó jẹ́ ti Ọlọ́run kò ní ní ìtara nínú wa mọ́. Kó jẹ́ pé odidi wòlíì Ọlọ́run, odidi àlùfáà Ọlọ́run kọ́lẹ̀ sọ fún ọmọ rẹ̀ ṣe nǹkan bí lè sí nǹkan ti Ọlọ́run, kó dẹ̀ má lè fi ìtara bá wọn wí. Tó bá yẹ kó fi ìtara bá wọn wí, Bíbélì á kọ síbẹ̀ pé ó fi ìtara bá wọn. Ọlọ́run á ràn wá lọ́wọ́ lórúkọ Jésù. Àwọn gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run àwọn ní jẹ̀bi. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa lórúkọ Jésù àwọn ní jẹ̀bi. Kí ni àwọn ìpìnlẹ̀ fún gbígbọ́ ọ̀rọ̀ láti ọ̀dọ̀ Ọlọ́run? Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ló fẹ́ gbóhùn Ọlọ́run. Bàbá wa Ogunnubi, ó máa ń gbọ́ àwọn èèyàn bí Ọlọ́run náà bá wọn sọ̀rọ̀ lórí náà sọ. Kí ni irú nǹkan tí àwọn èèyàn bẹ́ẹ̀ tí wọ́n ní láti ṣe láti gbóhùn Ọlọ́run? Tá bá wo ìtàn Sámúẹ́lì dáradára, a ti rí pé láti kékeré ni a ti fi ọmọ yìí jìn fún Ọlọ́run. Ìfara ẹni jìn. Ṣùgbọ́n tí a bá fẹ́ wá ọ̀nà tá lè fi rìnrìn àjò yìí bí Sámúẹ́lì ṣe ṣe lóde òní, àkọ́kọ́ ni pé kí wọ́n fàyè èèyàn fún Jésù. Jésù sọ pé èmi mọ àwọn tèmi sì mọ̀ mí. Kí wọ́n fi ayé fún Jésù, kí wọ́n máa fi gbogbo ìgbà wá Ọlọ́run tọkàntọkàn. Tá bá wo Sámúẹ́lì dáradára, a rí wípé nínú orí kejì ẹsẹ̀ kọkànlá, wọ́n ní bàbá ẹ̀ fi ọmọ yẹn lẹ̀, ó wá lọ ṣe ìránṣẹ́ níwájú Ọlọ́run. Tá bá lè wo orí kejì ẹsẹ̀ kejìdínlógún, wọ́n ní ó wọ aṣọ éfódù. Iṣẹ́ yẹn gan wo ọmọ yẹn, ó ń fi gbogbo ọkàn ẹ̀ máa ṣàfẹ́rí Ọlọ́run lóòrèkóòrè. Ìkẹta ni pé rírìn ní ìlànà Ọlọ́run. Bàbá lọ́wọ́ Sámúẹ́lì kìíní orí kẹta apá kìíní ẹsẹ̀ kìíní yẹn, ìbẹ̀rẹ̀ ẹsẹ̀ kìíní, kan tó sọ fún ẹni pé ó bá Ọlọ́run rìn ní ìlànà tọ́lọ́run fẹ́. Lẹ́yìn yẹn, Psalm 24 ẹsẹ̀ kẹta sí ìkẹrin,
tó bá pé ẹni tó bá ní ọkàn mímọ́ ló máa lè dúró níwájú Ọlọ́run, ó máa lè dúró ní orí òkè yẹn, orí òkè mímọ́ tó pé Ọlọ́run jẹ́ mímọ́. Ọlọ́dẹ̀ fẹ́ gbọ́ ohun ẹ̀ tó wá fẹ́ bá rìn, tó wá fẹ́ ṣe gẹ́gẹ́ bí ó ti fẹ́, wọ́n gbọ́dọ̀ jẹ́ ọlọ́kàn mímọ́. Tá bá rí ibi tọ́kàn wá tí kò ti rìn ní ìbámu pẹ̀lú Ọlọ́run, ká lọ tún ṣe. Ìkarùn-ún, ṣíṣe àṣàrò nínú ọ̀rọ̀ Ọlọ́run, ìyẹn Psalm 119 verse 11, wípé ọ̀rọ̀ ni mo pamọ́ ní àyà mi kí ebi má bàa ṣẹ̀ sí ọ. Ibi àpẹẹrẹ ti Jésù nínú Máàkù máa fi parí ẹ̀, ẹsẹ̀ orí kìíní ẹsẹ̀ karùndínlógójì, agbọ́dọ̀ máa gbígbé ayé àdúrà. Inú àdúrà láti gbọ́ Ọlọ́run sọ̀rọ̀, nínú náà láti lè gbọ́ ohun Ọlọ́run. Nígbà tá a bá gbàdúrà tán, ká wá fetí sílẹ̀, Ọlọ́run ò fẹ́ sọ̀rọ̀. Àmín Jésù. Ìbéèrè tí ó ká ìdí ìbéèrè ọ̀sẹ̀ yìí, ǹjẹ́ Ọlọ́run sì ń bá àwọn ènìyàn sọ̀rọ̀ ní ìran wa yìí? Bí ó bá jẹ́ bẹ́ẹ̀, ṣàlàyé láti inú ìrírí rẹ. Bí ó bá jẹ́ pé bẹ́ẹ̀ kọ́, kí nìdí? Ọlọ́run sì ń bá ènìyàn sọ̀rọ̀ ní ìran tí a wà yìí. Láti inú ìrírí tèmi, èmi náà ti ní ìrírí irú eléyìí tí Sámúẹ́lì rí nígbà tiẹ̀, tó yẹ pé Ọlọ́run pè é nígbà tí èmi sì wà ní ẹ̀gbọ́n, tí mo sì ń gbé ní ọ̀dọ̀ ẹ̀gbọ́n bàbá mi. So èmi náà nírú ìrírí bẹ́ẹ̀. Nígbà tí mo wà ní nǹkan bí ọmọ ọdún 11 sí 12, Ọlọ́run pè mí. Ó pè mí ìkíní, mo sáré lọ bá ẹ̀gbọ́n bàbá yìí pé bàbá mo ti dé. Ó ní mi ò pè ọ́. Ẹlẹ́ẹ̀kejì lọ bá ẹ̀gbọ́n bàbá pé mo ti dé. Ó ní mi ò pè ọ́. Ẹlẹ́ẹ̀kẹta bàbá wa sọ fún mi pé tí ó bá ti wá nípa ẹlẹ́ẹ̀kẹta o, sọ pé máa wí nítorí ìránṣẹ́ rẹ̀ ń gbọ́. Àkọ́ ni pé mo gbọ́ ohùn yẹn, ohùn tí mo ń gbọ́ ni pé bí ẹni pé ohùn bàbá yẹn, bí voice ẹni yẹn, bẹ́ẹ̀ ni mo ṣe gbọ́ ìpè náà. Fún mi sì rò pé òun ló ń pè mí, ẹ̀rọ mi ò pè ọ́. Ọlọ́run tó wá ń bá mi sọ̀rọ̀ nípa ìrìn àjò ayé mi àti ìrìn àjò ayé bàbá yìí. Nítorí èyí tí di òní olónìí, Ọlọ́run sì ń bá àwọn ènìyàn náà sọ̀rọ̀. Àtọmọdé àti àgbà lè jẹ́ ní ohùn kẹ́lẹ́kẹ́lẹ́. Lákàrà máa gbóhùn yìí pé nǹkan báyìí má ṣe, nǹkan báyìí ni kó ṣe, ibi tó fẹ́ lọ má lọ, ibi tó fẹ́ lọ kó lọ, tàbí àdúrà tó ṣe ẹ̀ tí ń gbà lágbájá, mo ti dá àdúrà rẹ̀. A lè gbóhùn kẹ́lẹ́kẹ́lẹ́, ṣùgbọ́n gbàgbà gbóhùn kẹ́lẹ́kẹ́lẹ́, a lè pé ta ló ń bá mi sọ̀rọ̀, àwọn gẹ́gẹ́ bí ènìyàn, a ò ní fẹ́ pé mi ò gbọ́ dáadáa, mo ti fẹ́ tún gbọ́. Bẹ́ẹ̀ sì ni Ọlọ́run yìí gbé dúdúdú tó lè fi ayé wa fún Ọlọ́run, a lè fi ọkàn wa fún Jésù. Ọlọ́run wáyé ní a bá wa sọ̀rọ̀. Bá ti lè fi ẹsẹ̀ sílẹ̀ lọ́yẹ̀ kí ni a bá wa sọ̀rọ̀, a sì gbóhùn rẹ̀. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Ó lè jẹ́ lóhùn ńlá, lóhùn gbòòrò tàbí ní ohùn kẹ́lẹ́kẹ́lẹ́. Ọlọ́run yóò gbọ́ àdúrà wa. Àmín. Lóòótọ́ ni Ọlọ́run bá ènìyàn sọ̀rọ̀ ní ayé òde òní. Ọ̀pọ̀lọpọ̀ dẹ̀ gbóhùn Ọlọ́run nítorí ẹ̀ṣẹ̀ àti nítorí pé ayé wa ń pariwo. Ọlọ́run kì í gbé bírúdù, Ọlọ́run kì í bá ènìyàn sọ̀rọ̀ nínú ariwo. Nígbà tí ènìyàn bá rí ààyè fún Ọlọ́run, Ọlọ́run náà máa fi ara balẹ̀ láti bá wa sọ̀rọ̀. Torí náà, ìwọ ará tó ń gbọ́ mi lónìí tó fẹ́ kí Ọlọ́run máa bá wa sọ̀rọ̀, ǹjẹ́ ìgbà wo lò ń fún Ọlọ́run nínú ààyè rẹ láti gbọ́ ohùn rẹ̀, láti jẹ́ kó bá ọ sọ̀rọ̀? Ọlọ́run yóò ràn wá lọ́wọ́ lórúkọ Jésù. Ìparí, títí láé ni Ọlọ́run ń bá àwọn ènìyàn rẹ̀ sọ̀rọ̀ ní ohùn tí ó dún tí ó sì yéni. Àmọ́ ṣá, a ní láti súnmọ́ pẹ́kípẹ́kí nínú àdúrà, àṣàrò nínú ọ̀rọ̀ rẹ̀ àti nípasẹ̀ ìgbé ayé òdodo kí Ọlọ́run lè yẹ̀ wá kí ọ̀rọ̀ Ọlọ́run lè yé wa kí a sì lè mọ ìyàtọ̀ láàrin ọ̀rọ̀ Ọlọ́run àti ọ̀rọ̀ Sátánì. Fún ìrònú, bí a bá ṣe súnmọ́ Ọlọ́run tó ni a ó sì gbọ́ ohùn rẹ̀ tó. Ẹsẹ̀ àkọ́sórí fún ọ̀sẹ̀ yìí, Sámúẹ́lì kìíní, orí 3, ẹsẹ̀ 10. Ẹ jẹ́ ká jọ ká papọ̀. Olúwa wá, ó sì dúró. Olúwa wá, ó sì dúró. Ó sì pé ìgbà tó kọjá. Sámúẹ́lì, nígbà tí Sámúẹ́lì dáhùn pé máa wí nítorí tí ìránṣẹ́ rẹ̀ gbọ́. Ẹ ṣé.